Ìrẹ́dìrẹ́ ọba àlùfàn. Ǹjẹ́ kó òrùn ọjọ́ òní ó fi ìmọ́lẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú sínú ayé wa o. Àṣẹ. Ní báyìí, eré oníṣe wa lárànbarà, ayé aláwọ̀ ara Sunlight lọ́pọ̀ súnkàn. Ilé-iṣẹ́ Unilever tí ń ṣe ọṣẹ àbùfọ Sunlight ló mú wá fún ìgbádùn yín. Àkọlé eré ètò ní ni olùfẹ́kùnrin. Ara, alárànbarà. Tí mo ti lérò wípé irin máa tàbùkù ni, àfíjú èèyàn gbà ní ẹ o. Bó o ṣe wá rí nísìnyí mú ẹdán látòkè délẹ̀ ni. Dájúdájú, àwọn ọ̀rẹ́ a máa jẹ dòdò ẹ tó bá ti ń fojú kan ẹ̀ báyìí. Bísínísì. Ojú ń kan mi bíi kò ti rí mi ni. Adébísí, ìtasánsán oúnjẹ yìí máa wù mí pọ̀. Ó sì dá mi lójú pé a dùn ju bí a ṣe ń wòyí lọ. Bísínísì, gbogbo ara kìkì ẹ wà ní ẹ. Ìwọ gan lobìnrin tí gbogbo ọkùnrin wá láti fi ṣèyàwó. Gbẹ̀ngà, jọ́jọ́ oúnjẹ wájú ẹ̀, kò yé yìn mí níyìn ẹ̀tàn. Mo lérò wípé oyin ló fi fọnu láàárọ̀ yìí. Mo mọ̀ wípé ojú ọmọdé tí kò dá nǹkan mọ̀ ló máa fi ń wò mí. Tí kò bá ṣe ipò tí mo wà ni, mi bá ní pé ti bá ti parí ẹ̀kọ́ mi ní poli, ìwọ ni mo ń bá wa fi ṣèyàwó. Gbàgbé ọjọ́ orí mi, gbàgbé ẹ̀. A ní kó jẹ oúnjẹ, kó sì bá mi gbé àwọn aṣọ yẹn lọ fún àwọn oníbàárà mi gẹ́gẹ́ bí ìlérí tó ṣe. Jọ̀wọ́ Adébísí, ṣé o gbàgbé owó tí mo ní kó yá mi? Orí mi sì ń wú fún àwọn oríṣiríṣi nǹkan tó fún mi lọ́sẹ̀ tó kọjá. Wo mo dúpẹ́. Òkè òkè lọ́la ẹ máa rè é. Láíláí láyé ẹ máa mọ́lẹ̀ bí oòrùn. Gbà bẹ́ẹ̀, Adébísí. O ṣeun, mo ṣì ń ronú lé lórí ni. Ó yá wa máa lọ, kémi náà lè fi yẹn múra láti jáde ojàre. Ṣe kí a. Adébísí, Adébísí. Ó dàbọ̀. Ọmọkùnrin yìí, ọ̀rọ̀ àpọ́nlé ọ̀rọ̀ tútù ló fi ń bá mi lò. Ó jọ wípé léyìí mọ yìí mi o. Yàtọ̀ sí léyìí tó pera ẹ̀ lọ́kọ mi, tí ò wo ibi tó lúwẹ̀ wà dépò tó fẹ́ mọ iye olúwẹ̀. Ó dà pé máa wá nǹkan ṣe sí. Alárànbarà. Irun orí ẹ tuntun yìí máa yẹ ẹ púpọ̀ o. Ṣùgbọ́n bí kò fojú èyí ti pọ̀ jù. Jọ̀jọ̀jọ̀, wábi jókòó sí ojàre, kí ló mọ̀ gan? Mo fara mọ́ ọ̀rọ̀ ṣíṣí. Àmọ́ ó yẹ kó o wá ra àwọn aṣọ tuntun kún ló dáa. Kí gbogbo ẹ̀ lè ṣe rẹ́gí. Ọkọ ẹ fẹ́ràn nǹkan tó dáa ṣáwó. Mo ń jowó ẹ. Ọkọ mi wò. Gbẹ̀ngà amòye, ọ̀rẹ́ mi tuntun ló máa gbà mí nímọ̀ràn irun yìí. Gbẹ̀ngà amòye. Gbẹ̀ngà amòye kan. Dúró ná o. Ṣé Gbẹ̀ngà kan náà tẹ́jì jọ ń sọ̀rọ̀ lórí fóònù níjọ́ mélòó sẹ́yìn yẹn? Gbẹ̀ngà tó ń tọrọ kó ra provision fóun. Abọ́ nǹkan. Èké ò lè rè gbé bohùn ṣọgbà ẹ̀ Anike. Ṣọgbà ẹ̀, ṣé gbogbo tó bá gbọ́ pátá ló máa rò kiri? Wọ́n máa dá wọn lóhun tí ẹ ò jàre. Jọ́ ta ni Gbẹ̀ngà amòye ná. Wo Anike, kì í ṣẹ́jú ẹ o, ṣùgbọ́n kì í ṣẹ́jú ẹ rárá. Sisi, ọmọkùnrin kan báyìí tí mo pàdé ní sàlúùnù níjọ́ níje lò ó tí mo lọ ṣerun mi mà ni. Ọmọlúàbí èèyàn ni. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ dùn ó kúrò ní kèrè mi. Oríṣiríṣi. Ara mi rí. Ṣé lóòótọ́ ni ìwọ wá ra nǹkan fún? Lẹ́ẹ̀mélòó kan tó béèrè fún ìrànlọ́wọ́ mi. Ẹ̀mí nídìí àti má ṣe fún. Àmọ́ ṣá o, ṣé kò tí ì débẹ̀ ṣá? Ṣọ̀rọ̀ mi yé. Rárá o. Kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Gbogbo wọn náà ni wọn kì í ṣerú èèyàn bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́. Ọ̀rọ̀ ìyá mi Àdùkẹ́ ni mo rántí o. Pé kí ló ti wí? Bó ló ti wí o? Ó ní látòrí àtẹ̀wọ́ báyìí níjọ́ ti ń bẹ̀rẹ̀ bí i sí i. Ṣọ́ra fún gidigidi o. Tí ẹ mọ̀nà, kí ló rí gan-an? Èmi mọ̀ wípé ọ̀rọ̀ yìí ò jọ ẹ́ lójú o. Bísí, ṣùgbọ́n ó léwu púpọ̀ fún ìgbéyàwó ẹ. Àbàwọ́ burúkú sì ni àṣìṣe káṣìṣe tó bá ṣe máa jẹ́ fún ẹ gẹ́gẹ́ bí obìnrin Sunlight. Bẹ́ẹ̀ni, eléyìí tí ó lè mú ẹ kábàámọ̀ láíláí. Akíkà. Mo ti ẹ̀ gbọ́ wípé nǹkan tọ́mọ ọkùnrin yẹn máa ń ṣe kiri nìyẹn. Títúrí ẹ̀ ló ṣe ń fi amòye kún orúkọ ẹ̀ fáwọn rájà oníjìbìtì lásán ni. Ṣùgbọ́n gbàgbé bí ó ṣe ń ṣe ẹ́ lára. Èmi náà kó sọ́wọ́ oníjìbìtì bẹ́ẹ̀ tán díẹ̀ ló kù. Nǹkan kí nǹkan tọ́kọ ẹ bá kùnà láti ṣe dáadáa, ìwọ náà ràn án lọ́wọ́ kó lè júṣe.
tifẹ́tifẹ́ ni o ti jà kọ rárá. Níbo ni ìpàdé wèrè àtàsínwì pàápàá? Wọ́n ò jẹ́ súnmọ́ mi. Èmi ìyá lájẹ ilẹ̀ adúláwọ̀ fúnra mi. Mo fẹ́ràn owó ju gbogbo ràkàtì àbẹ́ lọ. Báwo lẹ ti rí mi sí? Kí adúrú mi máa wá kówó lọ́mọ ìrépé kan lọ́wọ́. Kàkà bẹ́ẹ̀ máa yá tún gbá tọwọ́ ẹ̀kún tèmi ni. Máa tún bomi sàn lọ́wọ́ sí pẹ̀lú pàápàá. Káti ẹ̀ wá pàtàwàdà tí gbogbo wa la ní láti ṣọ́ra wa gidigidi. A gbọ́dọ̀ jẹ́ kí ojúṣe mímójútó ilé àti àwọn ọmọ wa mumú láyà wa lójoojúmọ́. Bẹ́ẹ̀ni. Kí a sì tún máa wu àwọn ìwà tí ara yóò fi máa gbójú rere wò wá ló tọ́. Àǹtí mi. Kí ló dé? Sọ̀rọ̀ sókè. Ẹ káàsán máa. Ẹ káàsán. Ìyàwó ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn. Ó jọ pé wọ́n ti fẹ́ bímọ. Ìyá mi. Ọmọdé ìyá wa náà ń bọ̀. Obìnrin kò tó dájọ́ kọ́gbọ́n tó jinlẹ̀. Ẹyin èèyàn mi nílé, mo lérò wípé ẹ gbádùn eré wa tòní. Tẹ ẹ bá wá léyìíkéyìí ìbéèrè tẹ fẹ́ béèrè, ẹ lè pè kẹ́ ẹ béèrè o. Ẹ tún lè ṣe àbẹ̀wò sí ojú ewé wa lórí Facebook, ìyẹn ní www.facebook.com/sunlightnigeria fáwọn ìbéèrè ìtàn eré wa tó ṣáájú.